ọ̀rọ̀ akọni o, ọ̀rọ̀ akọni o, èmi kò jẹ́ fọ̀rọ̀ akọni ṣàwàdà o, ọ̀rọ̀ akọni o, ọ̀rọ̀ akọni o, èmi kò jẹ́ fọ̀rọ̀ akọni ṣàwàdà o. ọ̀rọ̀ akọni o, ọ̀rọ̀ akọni o, èmi kò jẹ́ fọ̀rọ̀ akọni ṣàwàdà o, ọ̀rọ̀ akọni o, ọ̀rọ̀ akọni o, èmi kò jẹ́ fọ̀rọ̀ akọni ṣàwàdà o. ọmọ ọlọ́jọ́ ìbí bọ́ ságbó ìjòyà, bọ́ ságbó ìjòyà, bọ́ ságbó ìjòyà, Emmanuel Olúbùnmi o ìjòyà, ọmọ ọlọ́jọ́ ìbí bọ́ ságbó ìjòyà, bọ́ ságbó ìjòyà, Emmanuel Olúbùnmi o ìjòyà, ọmọ tara ìjòyà, bọ́ ságbó ìjòyà, bọ́ ságbó ìjòyà, ó yá gúnugún ìkúléwé dandan, wá dàgbà wá darúgbó dandan. àní gúnugún ìkúléwé dandan, wá dàgbà wá darúgbó dandan. àní gúnugún ìkúléwé dandan, wá dàgbà wá darúgbó dandan. ọkọ ẹ̀bùn olúwa dandan, wá dàgbà wá darúgbó dandan. bàbá ọmọ bọ́lálé o dandan, wá dàgbà wá darúgbó dandan. bàbá àbímbọ́lá dandan, wá dàgbà wá darúgbó dandan. bàbá ọmọdélé dandan, wá dàgbà wá darúgbó dandan. àní gúnugún ìkúléwé dandan, wá dàgbà wá darúgbó dandan. mo ire lónìí o, Emmanuel jíire lóde tòní, Olúbùnmi o, àkànní máa gbọ́ dídùn ẹnu mi, ọmọ mọ́tàrà o, ó sọdún yìí wàá ṣe tẹ̀mí nínú owó nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ìwòyí àmọ́dún ìgbà lé rẹ̀ lẹ́ni, àwọlé rẹ̀ lẹ́ni, ọmọlé rẹ̀ lẹ́ni, àkànní o, àkànní adé, àkànní owó, àkànní àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. àsọdún mọ́dún o, bọ́dún tuntun bá ti dé, pèrègùn a máa wọ̀ tuntun wálé ayé. ìgbà ọdún kan ni, kí o gbó kí o tọ́, àsọdúnmọ́dún àsọsùmọ́sù, ọdún kan ò wá nídé o, ká má ṣe rọ́mọ bí lórí àṣẹ. torí pọ́dọọdún ní sápẹ́ rúwé o, ọdọọdún ló máa wà lágbára Ọlọ́run ọba. àkànní o, Emmanuel máa jẹ́ mi ní gbèjègbèjọ, ìwọ gangan ní kó bẹ́rí fún. Olúbùnmi aya rẹ ló gbé mi wá o, aya rere lóde ọkọ, obìnrin rọ gbọ́dọ̀ adúmáàdán o. èyí fún jọ̀wọ́ o, èyí mẹ́nu kún ló gbé mi wá o, arẹwà obìnrin. ó ní ọláyẹmí o, àkànní adé ní sọjọ́bí lónìí. ó ní ọláyẹmí wá bá mi kí, kórìn kólù kórìn wá sí gbàgede kó wá bá mi kí. bàbá ọmọ bọ́lá ńlẹ̀ o, grandpa Gabriel, grandpa Daniel ni mò ń pèrè lọ́wọ́lọ́wọ́. bàbá Bímbọ́lá àyàgbàdà mọ́ sí o, grandpa Túnmí o, grandpa Ọláyẹmí, grandpa Ọláyẹmí ni mò ń pèrè lọ́wọ́lọ́wọ́. owó bàbá Peter ọmọdélé o, grandpa tiwa tọ́pẹ́, grandpa Olúwadámiláre. àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ ṣe. ọ̀rẹ́ níṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ, ọmọ àsọtẹ̀ márùn-ún sani wọn kò kí láwọn bàbá tó bí ọlọ́mọ. Olúbùnmi máa ń gbọ́ dídùn ẹnu mi, ọmọ agúnyán pupa fàlejò pupa, ọmọ agúnyán funfun fàlejò funfun. bọ́ọ̀rá bá lóhùn òṣogùn kà mọ́ o, ẹni tó jẹ òní èbèrè, ọmọ
ti bẹ̀rẹ̀ kí o tó wọ̀ ọ́. ọmọ amẹ́wúrẹ́ dúdú sọ̀bẹ̀ fàjòjì. bá a bá jẹun lọ́ọ̀rẹ́ o. ẹmu làámù lè lọ́ọ̀rẹ́ o. ọmọ ìrókò ọmọ àrèlú. ọmọ ọ̀lẹ̀lẹ̀ bí òtútù. kíni lọ́rẹ́ mú o. nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ ajógbòrí o. ebi wọn kì í jógbẹ̀ kan nílé yìí. odidi ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ lájó gbà. ọmọ abátábùtù ojú òkun ò gbọ́dọ̀ wù gbẹ́kì. ni wọ́n kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ó yá nílé yẹyẹ rẹ̀ o. ìlà Ọ̀rọ̀gún sẹ́nilé. Ọ̀rọ̀gún ọmọ òkòyè kọ́lá. ọmọ akógun sínú kòtò. ìlàládé wà wọn ìkówó ràdé. ewúrẹ́ ìláwọn àjíjẹ lẹ́sẹ̀ gbàgede. àgùntàn ìláwọn àjíjẹ lẹ́sẹ̀ yàrá. ìlà Ọ̀rọ̀gún o. ọmọ òkòyè kọ́lá ọmọ akógun sínú kòtò. ìlà ló fẹ́ kí ló mẹ́mú. òòtà Ọ̀rọ̀gún ló fẹ́ kí o mú òwúrọ̀. ìlàládé wà wọn ìkówó ràdé. ọmọ ògbígun gbilẹ̀ o. ọmọ ògbìn láǹgbìngùn. ilé sọlọ́pọ̀ ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. ó yá ẹ jẹ́ ká fi lájiyàn o. ká fi lájiyàn o. ká fi lájiyàn o. ká wá fògùn ọmọ ládàgbà. ọmọ àgbàrá mẹ́ta tó ròkè lálọ́jọ́ sí. ọ̀kan sàn òròkè pẹ̀rin. ọ̀kan sàn òròkè jìgbò. ọ̀kan yòókù lóko tẹ̀yìnkùlé adéjọ́rin ní mọ̀gbọ́lọ́. ibi abápẹ̀rin sí láàpè lókè erin. ibi apàpò sí láàpè lókè jìgbò. ibi àtètè tẹ̀dó sí o. láàpè ní tẹ̀dó nínú ilé àwọn yeye rẹ̀. ọmọ Ọ̀rọ̀gún pẹ́ lóyè ó dẹ̀jẹ̀. ọmọ bá gbólú àjẹ́ pẹ́ lórí ọba ó dà sí wọn. ìlú ẹrú wọn ò gbọ́dọ̀ wọbẹ̀ o. nílẹ̀ Ọ̀rọ̀gún ìwọ̀fà wọn ò sì gbọ́dọ̀ sùn. ìwọ̀fà ó sùn láàárọ̀ kálálẹ́ ó filẹ̀. Ajagun ńlá lòun ò gbẹ̀bọ. àwọn táwọn àgbọ̀ tọ̀tọ̀ àgùntàn. ìlà Ọ̀rọ̀gún lòun ò gbà wọ́ká. ọmọ wíwọ́ ni wọ́n wọ́ o. ọmọ wíwọ́ ni wọ́n wọ́ ní ìṣẹ̀bọ. ìlà ló lẹ́mu òwe. ìlà ló lẹ́mu wa. ká má tọ̀rọ̀ wa. ìlà ló lẹ́mu. ẹ̀mú lògùn ìlà òyì. ìlà ló lẹ́mu. ẹ̀mú lògùn ìlà òyì. ìlà ló lẹ̀. ìlà ló lẹ́mu òwe. ìlà ló lẹ́mu wa. ẹ̀mú lògùn ìlà òyì. ìlà ló lẹ́mu. ẹ̀mú lògùn ìlà òyì. ìlà ló lẹ̀. ẹ̀mú lògùn ìlà òyì. ìlà ló lẹ́mu. bí wọ́n bá níta níkànnì ewu iṣẹ́ létí. máa pẹ́ ọláyẹmí ọmọ Elédùmarè ni ọmọ Ìjẹ̀bú ni mí ọmọ olówó ṣẹ̀ǹbáyé. olólùfẹ́ rẹ aya rẹ ẹni bí ọkàn rẹ ló gbé mi wá.